so mo ti marry kí n tó lọ, mo ti bímọ méjì. So ìgbà tí kò sí nǹkan kan, tí kò tiẹ̀ sí nǹkan kan lọ́wọ́ mi àtọwọ́ ọkọ mi, obìnrin kan wá, Esther lórúkọ ẹ̀. So kò dárúkọ Libya, Italy ló dárúkọ. Inú mi náà wá dùn pé mo lọ sí Italy, ó dẹ̀ ní a máa wọ plane títí tílẹ̀ fi ṣú, mi rí plane wọ̀. Ká má ṣàfọ̀rọ̀gùn adé Libya. Ó dẹ̀ sọ pé iṣẹ́ wo la fẹ́ ṣe, mo bá sọ pé èmi ò ṣàṣẹ́wó torí adélébọ̀ ni mí, torí bí nǹkan ṣe rí náà ni mo fẹ́ struggle. Ó wá ní kí wọ́n lọ ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀. Àwa dé ọ̀dọ̀ wọn Àràbù. Tá bá débẹ̀ pé ká ṣiṣẹ́ ilé, àwọn ọmọ wọn máa fà wá lọ́yàn, wọ́n máa tẹ̀ wá nídìí, wọ́n máa fà wá gbogbo abẹ́. Tá dẹ̀ nà wọ́n báyìí, wọ́n máa fa gbogbo aṣọ wa ya, wọ́n máa tì wá jáde lóru lọ́jọ́ kan. Ẹnìkan wá rape mi. Àwọn náà, ara wọn náà ló rape mi. Wọ́n ju ríǹgì ọwọ́ mi, wọ́n ju dànù, wọ́n gbá mi létí àwọn 7. Òun ló fògùn bá mi sọ̀rọ̀ tí mi mọ̀ kọ́ tí mo fi lọ ta ilé yẹn. Alẹ́ ni náà gangan yìí. Ìyẹn ni Esther yẹn ló link mi mọ́ ẹni yẹn máa ń pe bọ̀dá yẹn ní bọ̀dá Assis. Assis ni orúkọ ẹ̀. These twin ladies from Ogun State are latest guests on this episode of my migration story series on Legit TV. Even though they did not travel together, they both suffered nearly similar fates as their trips outside the country did not end up well. They share their stories of how they were beaten and molested until one of them got pregnant in the process. Since their return to Nigeria a few years ago, they have been struggling to make ends meet and to stay afloat. My name is Damilare Okanla and you're watching another episode of my migration story series on Legit TV. Báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló dé tẹ́ lọ sí Libya? Mo lọ sí Libya ní 2016. So mo ti marry kí n tó lọ, mo ti bímọ méjì. So ìgbà tí kò sí nǹkan kan, tí kò tiẹ̀ sí nǹkan kan lọ́wọ́ mi àtọwọ́ ọkọ mi, obìnrin kan wá, Esther lórúkọ ẹ̀. So kò dárúkọ Libya, Italy ló dárúkọ. Inú mi náà wá dùn pé mo lọ sí Italy, ó dẹ̀ ní a máa wọ plane. So wọ́n tá bá dé Kano la máa wọ plane. Bàtà dé Kano mo pé àwọn ní sister àmà tí dé rí plane náà, ó ní kí n má worry. The next 15 minutes I'm kọ́ rí pé máa kàn wá receive wa ní mọ́tò. I drove like 10 minutes so tẹ̀ kí n ṣe mi nìkan àpọ̀. So mo rò pé ìgbà tí mo dé máa yá ṣá, ó dẹ̀ ń kó wa lọ. Nọ́mbà ò dẹ̀ lọ mọ́, mo dẹ̀ ti gbàgbé pé ó dẹ̀ ti pé àti ń lọ bóyá a máa wọ plane títí tílẹ̀ fi ṣú, mi rí plane wọ̀. Ká má ṣàfọ̀rọ̀gùn adé Libya. Bá dé Libya báyìí, òun ti délé, òun ti wọ Libya, bóyá flight ló wọ̀. By road náà kọ́ wa gbà. So a dẹ̀ débẹ̀, ó dẹ̀ ti sáré ẹni tá ti jọ ń rẹ́rìn ní ìlú wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní Ṣàgámù. Àjọ ìṣeré kẹ̀dẹ̀ kan náà ó tẹ̀ ti sáré change ẹ̀ mọ́ wa lọ́wọ́, ó dẹ̀ ti ń pariwo, ó dẹ̀ ti ń ṣe. Mo dẹ̀ ní sùúrù pé bóyá bó ṣe ń ṣe ń bí nìyí. Ó dẹ̀ sọ pé iṣẹ́ wo la fẹ́ ṣe, mo bá sọ pé èmi ò ṣàṣẹ́wó torí adélébọ̀ ni mí, torí bí nǹkan ṣe rí náà ni mo fẹ́ struggle. Ó wá ní kí wọ́n lọ ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀. Àwa dé ọ̀dọ̀ wọn Àràbù. Tá bá débẹ̀ pé ká ṣiṣẹ́ ilé, àwọn ọmọ wọn máa fà wá lọ́yàn, wọ́n máa tẹ̀ wá nídìí, wọ́n máa fà wá gbogbo abẹ́. Tá bá dẹ̀ nà àwọn ọmọ wọn, wọ́n fẹ́ nà yẹn pa. Tá bá dé wá lé wa jáde lóru pé a nà wọn mọ́, bóyá à ń wẹ̀, ọmọ wọn wọnú bedroom wọn wá bá wa. Tá dẹ̀ nà wọn báyìí, wọ́n máa fa gbogbo aṣọ wa ya, wọ́n máa tì wá jáde lóru. Bí tó ti ṣe yẹn fún wa ṣá, tí mo ṣá ń ké ṣáná ti tì mí jáde lóru lọ́jọ́ kan. Ẹnìkan wá rape mi. Àwọn náà, ara wọn náà ló rape mi. Wọ́n ju ríǹgì ọwọ́ mi, wọ́n ju dànù, wọ́n gbá mi létí àwọn 7. So mo ṣàbẹ̀rẹ̀ sí ń ké. Ọlọ́run ṣá help mi, mo rọ ọmọ kékeré kan help mi. Ibi tá tó lọ sá sí àṣélé olè tí nìyẹn. Ẹ̀ ṣá rape mi, rape yẹn ìgbà tí mi mọ hospital road mo gbà wọlé. Ìyà yẹn pọ̀ gan-an, kò sí oúnjẹ, kò sí nǹkan kan, kó mi lè pélé, kò sí phone. Mo ṣá fún mi lóyún, bàtàn fún mi lóyún. Mi mọ nǹkan tí mo dẹ̀ fẹ́ ṣe. Ojú tí mi lè padà sílé.
mo ṣàròjú mo bímọ yẹn mo ń ké nínú ìyá yẹn bẹ́ẹ̀ títí ṣá mo lọ ń ṣiṣẹ́ ibi tí mo ti lọ ń ṣiṣẹ́ ni òyìnbó kan náà Àràbò ni ó ti rẹ́pù mi wá mo lọ sí hospital ó ní pé kí n lọ register sí hospital yẹn ipasẹ̀ òyìnbó yẹn èmi mo sanwó owó ṣùpọ̀ tí bọ́bọ́ bí òyìnbó yẹn ṣe owó hospital that is 700 dinars which is 70,000 Nigerian money tí mo fi gbára mi lọ hospital mo wá ń pọ̀ wọn mi mo wá ń ṣeré mo wá ń ṣiṣẹ́ so wọn dẹ̀ gbà mí mọ́ ìgbà tó dé ọ̀rẹ́ pé ìyá yẹn ṣàpọ̀ jù pẹ̀lú bébì yẹn bí àwọn IOM ṣe dìde nìyẹn mo wá gbọ́ nípa IOM mo wá lọ sí embassy mo wá register àwọn IOM wọ́n ṣàẹ̀pù mi wọ́n gbé mi dé Nàìjíríà padà mi dẹ̀ ṣe nǹkan kan mọ́ gba tí máa délé mo ti rù gbogbo ẹbí ojú tí ń tì mí àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ń bú mi pé èrè lóyìnbó mo jèrè pẹ̀lú ọmọ tí mo gbé wá ọkọ tí mo fi sílẹ̀ torí pé èèyàn bá mi sùn lọ́hùn olóhùn ṣe mọ́ ó ní kí ló máa tọ́ ọmọ mi mọ́mí mi ò ṣáà kọ́ mi mò ń gbé lọ́dọ̀ mọ́mí mi bí àwọn IOM ṣe padà pè mí nìyẹn wọ́n fún mi ní 41,000 wọ́n á pè mí pé ọmọ yẹn ń kọ́ àwọn bá mi fi sí school bọ̀ wọn ò ní kówó fún mi wípé àkáǹtì ẹni tó bá rẹ́gísítà pẹ̀lú bank school yẹn pẹ̀lú bank wọ́n ní school yẹn máa lágbára gan ọ̀nà àwọn àsanwó 2 years 2 years náà lè ti kọjá èmi tiẹ̀ ṣì ń rò níjẹta pé kí n mọ́mọ yẹn kúrò ńbẹ̀ torí 2 years tán sanwó ti kọjá mi lágbára school yẹn owó tán fún mi kí n fi bẹ̀rẹ̀ business ní ẹni lockdown bẹ̀rẹ̀ tàná ọ̀hún owó yẹn tán ṣùgbọ́n kò sí nǹkan kan mo padà sẹ́yìn ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan ó dájú èyí tí mo ṣẹ̀ṣẹ̀ wá kó sí lọ kò sí nǹkan kan èébú ojú tí aṣẹ́wó náà lọ ṣe kíní kan náà lọ ṣe ṣùgbọ́n wọn ọ̀rẹ́ tó bá understand ó ní 500 naira èyí tó bá lówó wọ́n lè dọ̀gbọ́n fọmọ 200 naira títí ṣá ọmọ ṣáà ti pé 3 years ní last week so ojú tí yẹn ṣá ló dẹ̀ aṣáwá ń ṣàgàm àdẹ̀lẹ̀ lẹ́yìn tá a dẹ̀ ti dúró àti tó rẹ́yàn náà fẹ́ travel ṣùgbọ́n Ọlọ́run ò ní jẹ́ kí n bá wọn lọ sí travel kankan mọ́ kí n kúkú dúró sí ìlú mi Ọlọ́run jẹ́ kí ìyà jẹ mí màá ráàánú Ọlọ́run ìdí tí mo fi sọ̀rọ̀ yẹn tí gbogbo èèyàn pé ẹnikẹ́ni tó bá gbọ́ pé wọ́n lọ lóyìnbó ìyá wa ń bẹ o ọkọ tí mo fi sílẹ̀ tó yẹ pé tí bá wú kọ́ báyà jọ ń wu ni ìgbà tó ti rọ́mọ báyìí gbogbo yàtọ̀ mo ṣàlàyé fún kò lè understand torí wọ́n bóun náà kò ṣe máa tọ́mọ lọ́mọ ni wọ́n ṣe kíní kan ìdẹ̀ ń wò ń tèmi kò dẹ̀ sí nǹkan tí mo lè fẹ́ ṣe ju wípé àtèmi àtọmọ tí mo gbé wá àtọmọ méjì tó wà nílẹ̀ àṣà ń struggle àṣà ń tajà yẹn díẹ̀ but kò ṣáà sí nǹkan kan nírú ọdún nísìn everybody kan ṣáàdé dúró títí oníkàlùkù ń wò kò dàbí ti tẹ́lẹ̀ mọ́ torí ìgbà míì ọmọ yẹn máa fẹ́ máa tọ́ yín jà kó máa bú yín ni kò sí happiness àfẹ́hánú Ọlọ́run àti ìrànlọ́wọ́ èèyàn tí bá rí bóyá happiness yẹn dẹ̀ tún lè padà tí mo lè ṣe é sọ fún mi. Okay. Ṣé ẹ jọ lọ sí Libya àbí ẹ lọ separately? A lọ separately. Ṣé èmi ni mo kọ́kọ́ lọ kò jẹ́ kí n rí ọ̀nà láti sọ fún mi pé kó má wá níṣe ni wọ́n fi oògùn bẹ́ẹ̀ mi sọ̀rọ̀ tèmi fi lọ pàtẹ́mi dé Agadez èmi ò pàtẹ́mi wà ní Ṣàgámù tẹ́tẹ́lẹ̀ mi ò má rí mo ní divorce ọkọ mi ti ṣaláìsí so ọmọ kan ṣo ni mo bí ọmọ yẹn dẹ̀ ti dàgbà ó dúró so ni mo fi wá lọ nígbà tí mo wá dé ọ̀hún bàtí máa dé Agadez ni nǹkan tán fi sínú oògùn yẹn tó ká lára wa àwọn náà ló tún fún wa tó fi ká lójú wa bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní pariwo l'Agadez àwa mẹ́ta lálọ́ wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ní bẹ̀ mí pé ẹ ti dé ìbàyí náà ni títí wọ́n tó fún mi lábẹ́rẹ́ lẹ́ẹ̀kejì bàtà tí mo dọ̀hún ibì kan ní ìsàlẹ̀ náà wọ́n ń pè bẹ̀yẹn ní ìmọ̀rúkọ bẹ̀yẹn ibẹ̀ ni wọ́n tún ti fún wa ní oògùn ara wa tún balẹ̀ mi ìdè wá dé pariwo mọ́ because mo dẹ̀ tí wọ́n mọ̀ yìí pé ṣe náà yìn jẹ́ẹ̀tì mi pẹ̀lú àwọn nǹkan tó ń fún mi mi ìdè mọ̀ nǹkan kan mọ́ mo ṣáà ní sùúrù bàtà wá débẹ̀ wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ní sọ èdè yẹn bẹ̀rẹ̀ sí ní sọ èdè èmi ṣáà ń kírun mo ń bẹ Ọlọ́run pé kọ́ Ọlọ́run ṣí mi létí inú kí n ṣí mi létí ta tètè yẹn bá wà níbi kan tí ò bá gbé èdè tó ń sọ wọ́n máa ta ni mo ṣáà bẹ̀rẹ̀ sí ní mo ṣáà gbọ́ nǹkan tó ń sọ yẹn díẹ̀ pẹ̀lú àníyàn àtàdúrà nígbà tí mo wá dé Tripoli ẹni tó gbé mi ń bọ̀ láti sàlẹ̀ ó wá tà mí lójú mi ló ṣe tà mí
àtọmọ kékeré tí mo mú wọlé mi mú ọmọ yẹn rí mo mú ọmọ yẹn pàdé mi lọ́nà ni wọ́n ṣáà tà mí nígbà tí wọ́n tà mí mi àtọmọ yẹn pàdé mọ́ títí dé yìí ta fi lọ ọdún méjì yẹn bẹ̀. Nígbà tí mo wá dọ̀hún mo wá pàdé ẹnìkan lọ́hùn ìyẹn wá sọ fún mi pé kí n má ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ mọ́ àjọ wa ìyẹn wá lọ sọ balance owó tó kù fẹ́ nìyẹn mo wá sọ fún ẹnìyẹn pé kó jẹ́ kí n lọ máa ṣiṣẹ́ ara mi mo ti wá ń ṣiṣẹ́ ara mi ọjọ́ tí mo lọ ti máa dé láti ibi iṣẹ́ mo wá pàdé mo ti lọ sí ibi iṣẹ́ yẹn bí mo ṣe ń bọ̀ láti ibi iṣẹ́ mo wá pàdé àwọn èrò nílé wa èrò pọ̀ gan-an mo wá wò pé kí ló ń ṣẹlẹ̀ ìgbà tí máa dé ta lé o mo ti rí pé wọ́n ti pa bọ̀bọ́ yẹn wọ́n ti fọ́ ẹyin wóró ẹ̀ wọ́n ti wọ ṣòkòtò fún padà èmi dẹ̀ ti wá ń gbédè wọn díẹ̀díẹ̀ mo á ń béèrè lọ́wọ́ ẹ̀ pé wọ́n pa wọ́n dúró ti òkú ẹ̀ ń bẹ̀ pé ìgbàkigbà tí n bá dé màá bá wọn bẹ̀ mo wá ń béèrè lọ́wọ́ ọmọ pé ta ló pa ó lóun lòun pa mo ní kí ló ṣe fún tó pa ó lóun ṣá lòun pa mo wá ní kí ló tó pa mo wá bù ú so òun ti wá mú igi pé òun máa pa mi oyún kẹwàá nínú mi oyún mo ẹni tí mo fẹ́ yẹn ó wà nínú mi mo wá rò pé kí ló yẹ tí ó pa bọ̀bọ̀ yìí ní sàmù nǹkan tó ṣe mí the next thing wọ́n ti wá mú bọ̀bọ̀ yẹn wọ́n ti so lọ́wọ́ wọ́n ti so lẹ́yìn lẹ́sẹ̀ wọ́n ti gbé sẹ́yìn boot wọ́n fẹ́ lọ sọ sí odò bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní pariwo aláò wọ́n ṣàkó gbogbo wa ó di police station ìgbà tán di police station bí mo ṣàṣì bẹ̀rẹ̀ sí ní kéwú ní òkè police station yìí ni ọkùnrin kan wà lókè òun ló jẹ́ bí DPO yẹn bó ṣe á bá mi nìyẹn bó ṣe aráàmù kẹrin kò lè wojú mi èmi náà lè wojú ẹ̀ ní àwọn tó bá mọ èsì wọn ń bẹ̀ ó ṣe wá súnmọ́ mi nìyẹn pé amẹ́ríà madam pé ìyàwó amẹ́ríà tó bá ti di pé muslim ó wá pè mí pé kí ló ṣẹlẹ̀ wọ́n sọ pé rájí mi pé ọkọ mi náà gbé sẹ́yìn búùtù mọ́tò yẹn ó wá ní pé ó wá bọ́ta ó wá lóun ẹ̀pù mi ó wá kó gbogbo àwọn bọ́ìsì yẹn ó wá lọ́kùnrin mo wá sọ fún pé pé mo ti lóyún pé àná èéfì bọ̀m̀bìnù àní pé mo ti lóyún pé oyún àánú mo wá ní pé wà láì mo ní àlà wà mo ní wá bí gan wà bọ̀bọ̀ yẹn wà lọ́ọ̀kì gbogbo bọ̀bọ̀ yẹn kì í ṣe Yorùbá Ghanaian ni àwọn Ghana boy láti association wọn àti Nigeria association wọ́n ṣáà tẹ̀lé mi wọ́n dìde wọ́n gbé òkú bọ̀bọ̀ yẹn àwọn boys yẹn ṣì wà nù sẹ́ wọ́n tẹ̀lé mi wọ́n kọ́kọ́ gbé òkú yẹn because òkú yẹn ti ń lọ sí bíi 4 days nínú mọ́ṣúárì ń bẹ̀ wọ́n gbé òkú bọ̀bọ̀ yẹn wọ́n lọ wá ilẹ̀ kan wọ́n sin òkú yẹn sí bàtà sin òkú yẹn sí èmi dẹ̀ ti wá padà wọ́n ti wá wà nílé wọ́n fi wá sílẹ̀ pẹ̀lú ọmọ tó kú pẹ̀lú àwọn fi wá sílẹ̀ wọ́n wá ní kí n máa lọ sí police station lójoojúmọ́ wọ́n á wò pé kò sẹ́nìbọ̀dì mi bàyà fọ́ Ọlọ́run mo kàn ṣe yọ̀ǹda kéèsì yẹn sọ́wọ́ Ọlọ́run ni ìgbà tó di after 8 days tí bọ̀bọ̀ yẹn kú wọ́n tún ṣe padà wá sínú ilé yẹn ni wọ́n wá bá mi wọ́n wá ṣílẹ̀kùn bó tún ṣe sọ fún mi pé òun fẹ́ bá mi sùn pẹ̀lú oyún ni wọ́n wá sọ pé mo á gbé Kùránì jáde mo ní mashallah pé kó bá mi sùn pẹ̀lú oyún yẹn pé tó bá sì lè bá mi sùn kó wá ní kí n ju Kùránì yẹn sílẹ̀ mo wá ní pé mi ní jù sílẹ̀ pé kó pa mí kó bá mi sùn pẹ̀lú oyún yẹn ó wá ní bó ṣe bí kejì ẹ̀ ṣe sọ fún mi pé kó bọ́ta àkọ́kọ́ fílẹ̀ torí pé èmi pé torí àwọn boys náà ti mú àwọn tó kú wọn wà ní police station pé èmi ṣe bẹ́ẹ̀ yẹn fún wọn pé wọ́n máa bá mi sùn pẹ̀lú oyún máa gbé Kùránì yẹn dání pé kó bá mi sùn pẹ̀lú oyún yẹn wọ́n wá fi mí sílẹ̀ wọ́n wá lọ títí mi ìdẹ̀ lè ṣiṣẹ́ mọ́ mo wà nínú oyún pẹ̀lú kíní pẹ̀lú bẹ́ẹ̀ aráàmù ni obìnrin méjì ò lè gbé inú ilé mi ì lè lọ sọ́dọ̀ ìkejì mi pàtàkì tí wọ́n pé adẹ̀ ti wà níbì kan náà mi ì lè lọ aṣàkàndé ń blame ara wa pé ìwọ tó tiẹ̀ mọ̀ èmi tèmi ò tiẹ̀ wá mọ̀ nǹkan ó ṣe wà ní kò sí nǹkan tá a fẹ́ ṣe mọ́ mo rò pé ìyẹn wá ní pé ṣé mi ń bọ̀ lé má ní mi lè wá sílé ipe ó sàn kí n ní sùúrù kí n bímọ yẹn síbẹ̀ pé tí bá bímọ yẹn má dé máa bọ̀ nílé mo ṣáà ní sùúrù títí tí mo fi bí ọmọ yẹn àwọn family bọ̀ yẹn ṣáà ń pè mí pé kí n máa gbọ́ ọmọ yẹn máa bọ̀ ní ọ̀dọ̀ wọn lọ́hùn mo á ní bí kán ní sùúrù kókó jẹ́ kí n bímọ yẹn mo ṣáà bímọ yẹn síbẹ̀ the next thing bíi 4 days after tí mo bọ̀ láti hospital ṣe ni mo rí bọ̀bọ̀ tí ó pa bọ̀bọ̀ yẹn gọgọgọgọ ìlú yẹn kò sí ọba kò sí òfin kò sí nǹkan kan bó ṣe padà bá mi ni pé òun lòun pa bọ̀bọ̀ yẹn o pé òun tún máa pa mí àwọn association wà fún mi lówó pé kí n lọ gba alé kí n kúrò ní àràǹdì yẹn mo wá lọ gba alé mo wá kúrò láàràǹdì yẹn kò jẹ́ kí n rí irú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́ títí ilé tí mo tún lọ gbà tó bá di lóru bàbá tí mo lọ gba alé lọ́wọ́ ẹ̀ ṣe nìyẹn máa tún sọ pé mo bá mi sùn
mo wò pé irú kí lélẹ̀ nínú ìlú tí wọ́n sọ pé ìṣeré àwọn bẹ̀rù Ọlọ́run pé irú ìlú wo lélẹ̀ títí tí mo ṣáà ní sùúrù tí oyún yẹn fi pé oyún yẹn gan ò pé 9 months bóyá bí 8 months plus Ọlọ́run kọ̀ pé ọmọ yẹn kó mọ wálé ilé ayé ni mo ṣáà bímọ yẹn ìgbà tí mo bímọ yẹn mo lọ sí Nigeria Association àwọn ló wà yẹn click wa mọ IOM àwọn IOM á gbọ́ gbogbo history yẹn ń gbà yẹn wọ́n ṣáà ní pé kí n má worry wọn ní ká mọ nọ́mbà wa sílẹ̀ àtàmú nọ́mbà wa sílẹ̀ pàtàkì sí délé bí 1 year after tàdé sílé ẹni tó máa bú wa ẹni tó máa tó yẹ pé kò síjà láàrin wa ó ṣàwọn nǹkan tó máa fi bú mi èmi á ṣáà máa pa wọn pé ṣáà ti mọ nǹkan tó fẹ́ fi bú mi àtẹ̀mí wá dé side àdúgbò wa yìí mo fi kúrò ńbẹ̀ wá sí side ibòmí ìpè àwọn ayé mi ṣàṣe wọn kátàkárà wọn ká nípa ọ̀rọ̀ ọmọ yẹn so advice mi fún gbogbo ọmọ Nàìjíríà tẹ́ bá gbọ́ pé o fẹ́ travel àmọ́ pé kò sí nǹkan kan ní country wa yìí bọ̀ ẹ jẹ́ ká ní sùúrù ká wá lọ ẹ má torí ènì kẹbọ̀ lájẹ́ because tí nǹkan bá ti bàjẹ́ kò ṣeé tún ṣe ẹ jọ̀ọ́ torí Ọlọ́run gbogbo ẹ̀yin ọmọ gẹ̀ẹ́sì yẹn ọ̀dọ́ ọ̀sìn yẹn ní sùúrù ẹ jọ̀ọ́ torí Ọlọ́run gbogbo ẹ̀yin bismillah. ok obìnrin Esther tẹ ló mú yín lọ láti bíbá ẹ bólẹ̀ tí pàdé ẹni náà rí báwo lẹni náà ṣe jẹ́ sí yín gbà yẹn. ọmọ ìlú wa ń bíbá ẹ náà ni òun wà ní ó sì wà ní Libya ó wà ní Tripoli Libya ọmọ ọ̀dọ́ wa ń bíbá ẹ náà ni ṣé àtìgbà tàtẹ̀ ti lọ ọjọ́ tá ti lọ gan-an kò lè ju 2 weeks láti rí last tàdé fi kúrò mẹ́ẹ̀ àti àlè ríra mọ́ tí wàá fẹ́ rí i pé mo fẹ́ pè báyìí ó máa sọ àràbù ni ṣíni àdá ṣíni kẹlẹ̀ máa ní kẹlẹ̀ máa ní kẹlẹ̀ máa ní ọ̀tọ́ bẹ́ẹ̀ ti sọ ìwọ́ tẹ́ ká jọ́nsọ̀ Yorùbá jọ́nsọ̀ Jẹ̀bú rẹ̀ ti sọ di ṣíni àdá ọ̀dẹ̀ ya gbà fọ́lọ́n ọ̀dẹ̀ ya ní ìdẹ̀ pé mọ́. ṣẹ́yìn nìkan ni Esther yẹn mú lọ láti bàbá ẹ tó bí mélòó. ní ọ̀dọ̀ wa àwa mẹ́ta but tí mo fi kúrò ń bẹ mi rí wọn mọ́ oníkọ́ ọmọ oníkálukú sọ́tọ̀ọ̀tọ̀ ni. fámìlì ọkọ yín nígbà yẹn tẹ máa rẹ gbà kí ni wọ́n á sọ kò sí ohun tó accept yín padà mọ́ bẹ́ẹ̀. fámìlì ọkọ mi ní ìyá ọkọ kí n tó fẹ́ ọkọ mi ìyá ẹ̀ ti kú but àwọn àbúrò ẹ̀ try wípé kó fẹ́ mi but ìgbà tí mo fi wà ní Libya yẹn ó ti ń fẹ́yàn mo rò pé gẹ́ẹ̀tò ti ń fẹ́yìn gẹ́yìn ò dẹ̀ gbà wọ́n ẹ̀wọ̀n òbóbìnrin lé ó dẹ̀ ti ṣe bọ́n ló lọ Libya ṣé kíní kọ̀ọ̀kan ọ̀ṣà ìsọ̀tì iṣẹ́ àti pọ̀jà tó jú tì so àwọn àbúrò ọkọ mi yẹn nǹkan tó bá ní àti tí mo fi gbé ọmọ wá yẹn wọ́n máa fún mi títí tọmọ yẹn fi rìn bí kọ́ lọ sọ́jà àpọ́nrẹ́ àwọn àkúbè ó ṣàwọn ṣèrànlọ́wọ́ díẹ̀ ṣùgbọ́n ìgbà tí mo wá bẹ̀rẹ̀ ṣọ́ọ̀bù padà níwọ̀n bá owó díẹ̀ táyọ̀ ẹ̀ fún ọkọ mi ó wá ìgbà tó wá mọ́mí mi sọ pé kì í má ṣe mọ́ pé ó jẹ́ pé ọlọ́wọ́ epo ni èèyàn tó bá ń báyàn jẹ nígbà tí nǹkan bá wà ní pé nígbà tí àwọn èèyàn gan tán gbọ́ ṣùgbọ́n àwọn AAM ṣọ́wọ́n mi nìkan tó ṣe ìrànlọ́wọ́ díẹ̀ fún bí kiri nǹkan mú sẹ́yìn ìgbà tí ìyàwó ẹ̀ ti ní kó má ṣe wàhálà ló máa fà lójoojúmọ́ kémi tiẹ̀ sì dúró kí n tọ́ àwọn ọmọ mi náà kì má ti gọ́rọ̀ ọkùnrin sáyà jẹ́bi ṣiṣẹ́ wa nìyẹn ìgbà tó dẹ̀ wà tó wá bí ẹ̀mẹ́ta definitely pé kò kẹgbọ́n nǹkan tó mú mi wá sọ yẹn òun náà ní mission láti ṣe nǹkan kan nìyẹn bí ó dẹ̀ ṣe wá mọ́ nìyẹn bí náà ṣe bẹ̀rẹ̀ sí ṣàdúrà bí ṣe bẹ̀rẹ̀ sí ṣe prayer tèmi nìyẹn ìkókó súnmọ́ Ọlọ́run tèmi kọ́lọ́n gbá nù ẹ́ dìde kémi náà tó ìyá ṣe lórí àwọn ọmọ mi torí kò tí agbára àti ṣe ìyá kọ́lọ́n fún mi kò tí ì sí nǹkan kan báyìí o. ọmọ mélòó lẹ́yìn wà ní báyìí the other one tẹ fílẹ̀ sí ibà àti tẹgbẹ́ just the 2 of them. Yeah. So plan láti remarry àbí. kò ṣe kí mi plan láti remarry ọmọ méjì kúrò ní kí lèèyàn bí kí n ṣe pé kọ́lọ́ má fẹ́ sin wa sọ́wọ́ wọn mọ̀ àwọn ọmọ méjèèjì ibi skul tó ń fi eléyà àkọ́kọ́ sí yẹn agbára mi ò gbé ìkejì náà kẹ́ ti wà ní secondary school so mi ò ní bíyà mi mọ nǹkan tí n fẹ́ sọ ju pé kọ́lọ́ kò ń ṣe ọ̀rọ̀ ọkùnrin yóò ṣe mí for now. kí làwọn parents ń sọ ọmọ àtẹlẹ fẹ́ lọ sí country lẹ fẹ́ lọ Italy wọ́n lẹ fẹ́ lọ. mi pẹ̀lú passport ni mo lọ gba passport ní immigration ẹni tó bá mi ṣe yẹn pẹ̀lú passport ni mo lọ tí mo kówó lẹ̀ fún láti Nàìjíríà kó tán ṣe yìí jẹ́ẹ̀tì mi nìyẹn
so the new president ti rántí díẹ̀ ti sọ ní Agadez. ní Agadez ni because tó wáyé pé mi kò gba ó ti gba 45,000 ní passport lọ́wọ́ mi pẹ̀lú passport original ni mo wà lọ́wọ́ mi láti immigration ni mo lọ gbà l'Abẹ́òkúta so kò dẹ̀ sí the next thing ó ti gba owó lọ́wọ́ mi mo lọ gba owó tí mo fi sanwó fún ni ìgbà tí mo dé mo ti wà òkè tẹ́tẹ́lẹ̀ mo ti fúnra mi ní ilẹ̀ yẹn fúnra mi òun ló fògùn bá mi sọ̀rọ̀ tí mi mọ̀ kọ́ tí mo fi lọ ta ilẹ̀ yẹn. alẹ́ ni náà gangan yìí. ìyẹn ni Esther yẹn ló link mi mọ́ ẹnìyẹn máa ń pe bọ̀dá yẹn ní bọ̀dá Asis ní orúkọ ẹ̀ Asis ni. kí làwọn parents ń sọ nígbà tẹ́ padà dé particularly sẹ́yìn méjèèjì nígbà tí incident ṣẹlẹ̀ kí náà sọ. ní dáàdì but mọ́mí wa wọn ò kí ń họ̀tọ̀ mọ́ òbí tó yẹ pé tí ọmọ wa fún máa gbà tí ọmọ bá dẹ̀ wà nínú ìṣòro mọ́mí wa jẹ́yàn tó máa dúró tó máa fi ara ṣe gbà títí ju yẹn pọ̀ mọ́mí ló kọ́kọ́ ń gbé ọmọ yẹn so mọ́mí wa wọ́n máa pẹ́ tiwa ní wọn torí pé àwa méjèèjì la wà lọ́wọ́ wọn àwa nìkan lọ́mọ wọn arúgbó náà fi bí wa òun jẹ́ kó máa wọn kí ń hàn tiwa wọ́n gbà pé kádàrá Allah àpàǹkadẹrẹ òun nìkan tó ṣẹlẹ̀ pé ó push wa pé a lè move on so kò jẹ́ kí mọ́mí wa ọ̀bà wa nu jẹ́ nígbà táwọn èèyàn sọ̀rọ̀ pé mọ́mí wa ṣe báyìí kọ́ lé wa dànù wọ́n yà ní pé ọmọ mélòó lòun bí tóun ti wà close to 70 years tó máa lé wa dànù ìgbà tó wà ní Libya òun gbóríṣiríṣi tó ṣẹlẹ̀ òun ò lè lé wọn dànù wọn ò kẹlẹ̀ torí ẹ̀ta mọ òun nù so kò jẹ́ kí mọ́mí wa sọ̀rọ̀ sí wa púpọ̀ so every time la máa ń ké kò kẹ́ sábì ọmọ tó bá ń rẹ́ ọmọ ẹ̀ nínú ìbànújẹ́ kò ní fi ìbànújẹ́ tó kún ìbànújẹ́ fún un so ìyẹn lọ̀rọ̀ mọ́mí wa.